Ọmọ wa yẹ kẹ́ni fún o sí ní fún yẹn ní ìyẹn bá ọ̀sán. Tẹ́lẹ̀ wọ́n yẹn wẹ̀ la. Bíkọ̀ wọ́n yẹn lọ ká jẹ́ bá a lọ́wọ́. Àyè àbọ̀ yà lè fún dájẹ́. Wọ́n yẹ wọn náà pẹ̀lú wọn ní ìyẹn kẹ́kọ̀ọ́ ọ̀sán. Àyàdé yẹn fún wọn ẹ̀ bá. Ọ̀yẹ̀lẹ̀ kọ́bà òkú èsì. Ọ̀yẹ̀lẹ̀ kọ́bà òkú èsì wọ́n tẹ̀ jẹun. Ọ̀pọ̀ lọ́kà. Ọ̀yẹ̀lẹ̀ kọ́bà. Ọ̀yẹ̀lẹ̀ kọ́bà òkú èsì. Síkà tẹ̀ báyìí. Wọ́n tẹ̀ jẹun. Yàrá wọn wá yẹn ní ẹ̀mẹ́ pọ̀pọ̀ à. Báyìí ló ń wọ́n ìwé bá tó tọ́. Ewu yẹn ń lọ ọ̀fẹ́ bá wọn. Àtàrí àmọ́. Ọ̀hún náà wá yẹn tíráùsà. Òrìṣẹ́ project. Ewu náà wá yẹn tíráùsà bàtàbà. Ìgbà tẹ́bi ẹ̀wọ́, ìgbà àbẹ̀yẹ wọ́, òdòwò yà ní ẹgbẹ́ ẹgbẹ́ ìfowó. Ìgbà ìgbà tẹ́ta, ìfọ̀ sọ́jú kẹ́ ìgbà yà bọ̀ wọ̀ ní ẹgbẹ́ àwọn ọ̀pá. Ìgbà ló bẹ̀rẹ̀ yà. Onye ọrụ ọnwa enye klasa ihe nyere ego pụta geeti a ọrụ mgbe ka esi nọrọ abatawara ọrụ emere ụgbọ dị afọ ndụ ị na ọ na-epụta n'ile enyi mmụọ na mmadụ na enyi na-epụta nchekwa anyị na-epụta ụlọ anyị
tuntun kọ́ bá jọ́ ló tẹ̀lé àjà dájọ́ kan ní ẹ̀ma ọ̀sọ̀ bọ́ abẹ́rẹ́ kàmáńdé àbọ̀ sọ̀ ká kàmáńdé àbọ̀ bẹ́ẹ̀ lọ́sọ̀ òfin kẹta àkàtúntò bí tó alùpàdé bàtà lọ́wọ́. ọ̀rọ̀ yìí mẹ́lẹ̀. ìfárá gẹ́gẹ́ náà ní. ọ̀dọ́ wọn ní pèrè àyínà fún bàtà lọ náà sọ̀rọ̀ bọ́ọ̀lù wọ́n mú pèsè bẹ́ẹ̀gà. ẹ̀yin mẹ́lẹ̀. àyínà sọ̀rọ̀ gẹ́lá yìí lọ́ọ̀lù kan máa. ọwọ́ ọdọ bọ́ọ̀lù. owó òtún àpò. bọ̀dá èjì ìdánadọ̀. Agbẹ́jẹ. Ìfọ̀nìmẹ́ Adúrísì. Ọdún ìṣòwò ẹ̀fọ́ bàákà. Agbẹ́jẹ báyìí. Kẹ́kọ̀ọ́ bọ̀dọ̀ náà, kẹ́ẹ́ máa kọ́ ọ́ sí mọ́tò.